kini kan se ni kayifi mo tola ni eni to ti tere ri to tuta kengbe o mo ri wo tenere to le pa ba ti e kuri asa nsun asin ji mo si mo yato tin be laarin iku ati orun wa gbo kini kan ko se ri tolorun o se fun ko si se eni ti olorun ko da lola ai ni suru awo mi eniyan la fi ko bara wa lo lo se pada si lewe na o tun ti gbada gbon ti pada de dandi dide ti mo ma de lote ko ma se toro wo ko ma pe yen lo n ba yin lero wala to sele ni school wa ko ki se kekere ato bo se n ja nita lo n ja ninu campus ai mo yo ku to ti sun lo bo se o n ja to yen a ri edalaye kan to le so ato n to fa ija to n ja ni school dandi wala yen ti poju o le ki school to ti ni ke mo di ma lo sile won ke ti school pa awon mo de won yi ge problem won gan won ti ero ti gbugbu awon parent abi won to n sare soke sodo la je kan le je nkan re aba won ta pe lojo waju rile ile na ko ni won wa di nkan mi ti won roju pe kan ma si jagidi jagan lo ni gbugbu awon to ti ku nisin eni to kan lo mo o eni ta ni ka pe won abi ko lo n ba wa ro awon obi won lokan